Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni abayín gbogbo lè ń kọ́? Gist tè ní wọ́n ní ṣe ni àǹtí wa ṣe ni ó sẹ̀ǹdì lẹ́tà sí Scotland èyí tí ó yẹ kí Ashley lọ represent o pé ó dẹ̀ fi seal palace èyí tó jẹ́ ti royal palace ó fi sí orí ẹ̀ láti sọ wípé òun máa wá represent kábíyèsí ní Scotland. Ẹ rí pé èyí tún lágbára ẹ̀yin aráalé bí a ṣe gbọ́ gist yẹn nìyẹn. Ẹ jẹ́ kí a jọ wọnú ẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ́ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Mashola, mo kí yín káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Yorùbá la máa ń sọ lórí channel yìí ní fún àwọn ìyá wa àti bàbá wa tí kò gbọ́ Gẹ̀ẹ́sì àti fún láti má gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé à ń ṣe advert lórí channel yìí. Ẹ kàn sí wa ní masholagistv@gmail.com. Tí ẹ bá ní irú advert tó wù tẹ́ fẹ́ advertise, a máa bá yín polówó ọjà yín, ọjà àbí farm àbí mọ́tò àbí ilé, gbogbo ẹ̀ la máa bá yín polówó. Ẹ kàn sí wa ní masholagistv@gmail.com. Ẹ̀yin èèyàn lé à ń sọ Yorùbá lórí channel yìí lóòótọ́, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ fún fídíò yìí ní thumbs up. Ẹ dẹ̀ subscribe nítorí pé èyí ṣe pàtàkì fún channel wa. Òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ sàlẹ̀ láéláé. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Áfíríkà. Celebrity gist wa àti royal gist a máa ń mú wá ní Monday to Friday, ṣùgbọ́n àwọn politics gist wa a máa ń mú wá ní Saturday and Sunday, but ìgbà míì a lè post ẹ̀ ní àárọ̀ Monday. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín o, etí tó ń gbọ́ mi. Mo dúpẹ́ ní ọwọ́ yín fún gbogbo support yín lórí channel yìí. Ẹ̀yin èèyàn lé gist tèní wọ́n ní àǹtí wa wọ́n ní ṣe ni wọ́n lo seal palace o láti send lẹ́tà sí Scotland pé àwọn ni àwọn ń bọ̀ wá sí Scotland láti wá represent kábíyèsí. Wọ́n ní ṣe ni ó lo seal yẹn ló fi lẹ lẹ́tà yẹn. Wọ́n ní seal yẹn dẹ̀ ni wọ́n ní ti palace kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀ ni. Wọ́n ní ó ní òun ni representative kábíyèsí, ìkan nínú àwọn olórí wọn tó ń bọ̀ láti wá represent event ti kábíyèsí ní Scotland. Wọ́n dẹ̀ ní Ashley ló yẹ kó lọ síbẹ̀. Ẹ̀yin èèyàn lé yìí jẹ́ káyè fún kábíyèsí nígbà tí kábíyèsí gbọ́ gbogbo nǹkan tí àǹtí wa ṣe. Ẹ mọ̀ pé ó ti ń sọ tẹ́lẹ̀ pé òun ò fẹ́ lọ máa ṣe local event mọ́ àti mú gist wá. Ó ní gbogbo international event òun náà fẹ́ máa lóun ò lọ local event kankan mọ́, torí ó ní local event kan tó ní ó yẹ kó lọ ní Òṣogbo, wọ́n ní kò lọ. Wọ́n lóun ò lọ. Wọ́n ló ní Dr. Elizabeth mama send Queen Naomi lọ sí international event, Tèmítọ́pẹ́ international event, Ashley international event. Wípé ṣé orí tòun ni ò kọ international event ni. Ó ní so nítorí ìdí èyí òun ò lọ sí any local event mọ́. Ó ní any local event wọn kàn dì mú. Ó ní event tí ò bá ti ń ṣe local international event ó lóun ò ní lọ. So nítorí ìdí èyí ló fi wá mú sell kábíyèsí ló fi sí orí lẹ́tà ló fi send sí Scotland. Ó mọ̀ pé nǹkan tó ṣe yẹn, ó mọ̀ pé ó ti commit fraud tó dẹ̀ commit ni pé kábíyèsí ò ní kó lò. Àwọn department tí wọ́n release seal yìí fún ẹ, ó yẹ kí kábíyèsí kí wọ́n fire wọn ni, kí wọ́n fire wọn. Kí wọ́n mọ̀ pé nǹkan tí àwọn ṣe ò dáa. Nǹkan tó ṣe yẹn, nǹkan tó ń pè ní fraud ni. Ìwọ kọ́ ló lè yẹ kó lọ sí ibi event. Wọ́n ní àǹtí wa ló yẹ kó lọ. Wọ́n ní ó wá ní pé ìwọ ló máa lọ. Ó wá kọrúkọ ẹ̀, ó tẹ lẹ́tà, ó kọrúkọ ẹ̀. Normally, kábíyèsí ò approve lẹ́tà yẹn, fúnra rẹ̀ ló tún sign. Ó tún lo signature tí ò yẹ kó lò. Àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú kábíyèsí gbogbo wọn ló yẹ kán fire, because ọwọ́ oyin tó ń kanra yẹn
pẹ̀lú àwọn tó ń ṣiṣẹ́ ń palace yẹn. Kábíyèsí ní láti fáyà gbogbo wọn pátápátá ni. Báwo ni odindi olórí ọba a ṣe máa behave báyìí? Olórí ọba ó ń behave báyìí. Ìgbà tẹ́yìn ń ṣe báyìí, kí ló dé tó yẹ pé àwọn tó ń ṣiṣẹ́ fún kábíyèsí ò ní máa gbàbọ̀dè? Nígbà tẹ́yìn ń hùwà burúkú yìí, kí ló dé tó yẹ pé àwọn tó ń ṣiṣẹ́ fún kábíyèsí ò ní máa gbàbọ̀dè? Ó lọ mú sale. Wọ́n sale yẹn, ẹ̀yin èèyàn mi tẹ́ wà nílé, ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi tẹ́ wà nílé, ó ní bíi kíní yẹn rí bíi stamp báyìí ni. Wọ́n máa ń fi sí orí lẹ́tà, wọ́n máa ń tẹ̀ mọ́ orí lẹ́tà. Èyí ló fi jẹ́ nǹkan tó jẹ́ pé tí wọ́n bá send ẹ̀ sí ìlú òkèèrè tí wọ́n lọ, wọ́n á mọ̀ pé láti pálàsì ọba wa ni wọ́n ti kọ ìwé yìí. Àpẹẹrẹ láti fi mọ ibi tí wọ́n ti kọ ìwé yìí nìyẹn. Àwọn royal palace náà máa ń lò. Ó wá tẹ̀, ó lọ lo sale yẹn láti fi tẹ lẹ́tà. Ó wá send ẹ̀ sí Scotland. Ẹ̀yin èèyàn lé, atrocity burúkú ló commit. Nǹkan tó ṣe yẹn ò dáa. So bá ṣe gbọ́ gist la ní ká mú wá fún yín o, ẹ̀yin èèyàn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní palace lẹ́nu ijọ́ mẹ́ta yìí ó ń ya gbogbo wa lẹ́nu. Àwọn ìyàwó kábíyèsí, especially Mariam àtolórí Ronke, ìtú tó ń pa ní palace kì í ṣe kékeré. Wọ́n lóhùn ò lọ local event mọ́, international event ló ń fẹ́ máa lọ. Ìtorí ẹ̀ ló fi lọ mú sí kábíyèsí, ló fi lọ fi tẹ lẹ́tà tó send ẹ̀ fún rẹ̀. Ọlọ́run Elédùmarè á ran gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́. Òkè ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Ó ṣe pàtàkì o. Ní agbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún yín, ọ̀sẹ̀ ìdùnnú ló máa jẹ́ fún yín. Please share this video, like and subscribe. God bless you all.